àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Chief Commander Ebenezer Obey lọ́kọrin kan wọn mọ̀ bóyá àwọn olè rántí orin yẹn dáadáa ni. Ìtàn ọ̀dọ́mọdé kan tolúwa fún lówó tolúwa kọ́lé fún tolúwa dá lọ́lá. Gbà tó dọjọ́ kan ó lọ bá bàbá rẹ̀ ó lóun fẹ́ sọdún owó. Bàbá ní mi ò gbọ́ rí pé wọ́n ń sọdún owó àfọdún iléyá kérésìmesì àtọdún àjíǹde. Láì mọ̀ lúlú tẹ́lẹ̀ bàbá kọlù ní tipátipá. Láì mọ̀ lúlú tẹ́lẹ̀ bàbá kọlù ní tipátipá. Ó ń pé kángun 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 akángun síbì kan o kángun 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 akángun síbì kan. Now inú múdù ara mi yá gágá pé ẹ ti gbọ́ kí n tó gbọ́ nípa ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, ọ̀rọ̀ láàrin gómìnà Fubara àti Minister of Federal Capital Territory Wike. Yorùbá ní tí ẹ̀gún bá débi ó sì tán tí ó ya ìjà tá a wí yìí ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀ ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀. Eré ni àwàdà ni eré ni àwàdà ni yóò tán ni kò ní tán yóò tán ni kò ní tán yóò dópin kò ní dópin yóò sinmi wọn ò ní sinmi. Ńlá bá láti 2023 títí dàsìkò tá a wà yìí power tussle. Gómìnà ìpínlẹ̀ Rivers rí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó lágbára Wike gíra ẹ̀ gẹ́gẹ́ bí ọdún mẹ́jọ mo jẹ gómìnà ń tá a bá fi jọmọdé lọ àìfihàn tá a bá fi hàn àìní àìfilè lọ́wọ́. Láàárọ̀ òní ni mo bá ròyìn kan pàdé níbi tí wọ́n ti ní Wike ó fún Fubara ní ó fún ní condition bí tó bá fẹ́ kí ìjà tí ń bẹ́lẹ̀ yìí ó parí o. Àkọ́kọ́ kọ́mọ̀ ní lọ́kàn láti díje ní 2027. Ẹlẹ́ẹ̀kejì kó fún ní control lórí local government, that is gbogbo àwọn táwọn bá yàn sí local government kójú ló máa present ẹ̀ yọ́dẹ̀ kọ undertake fóun. Nígbà tí mo kọ́ bá ròyìn yẹn pàdé mo rò pé owó dáadáa ò lélẹ́yìí. Báwo ni àgbàlagbà kò ṣe tòkè ògùn wá tí ọmọ wa ṣe mú gbogbo lálẹ́dẹ̀ Ọ̀yọ́ bó lẹ́nì kó ṣe jókòó kàbújá tí ọmọ wa pàṣẹ ní Rivers State. Lóòótọ́ ọmọ Rivers State ni dọ́símì wípé kò ní jẹ́ kí ẹni tó jẹ́ gómìnà ó ní free hand láti ṣiṣẹ́ ẹ̀. Meanwhile àwọn àṣìṣe tí gómìnà ń bẹ lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó lé ní lọ́wọ́ àlejò díẹ̀ ẹrù ni. Kí ni tó ṣẹlẹ̀ gangan? At the end of the day ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti dá sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ because mo ń gbọ́ tọ́pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ especially àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n bú Bọ́lá Ahmed Tinubu pé ẹ mọ dádì wa Bọ̀dé George wọ́n ti bẹ̀rẹ̀ sí George pé Bọ́lá Ahmed Tinubu kò prove democracy kò respect democracy kíní kankan ìgbàdógójì èrò wájà. Bọ̀dé George wà láyé tipẹ́tipẹ́ o Chief Bọ̀dé George wà láyé wọn ṣàìsàn wọn ò kú nǹkan kò sì ní ṣe yín. Ọ̀rọ̀ Wike àti Fubara ọ̀nà owó lẹ́gbà dá sí i bẹ́ẹ̀ bá dá sí i ṣé wọ́n gbọ́ràn sí i lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà ló ti dá sọ̀rọ̀ yìí wọ́n gbọ́. Bọ́lá Tinubu wá kéde state of emergency àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí fapájánú kan rí mọ́nú fẹsẹ̀ jẹlẹ̀ káàkiri. Majority láàrin wa tàbí kí n sọ pé minority láàrin wa ti mọ̀ wípé tó máa padà end ẹ̀ náà nìyẹn. Akànwá àwọn wípé ti pẹ́ jù ó ti yẹ kán ti declare state of emergency ti pẹ́ ní Rivers State so that yẹn ló máa jẹ́ kí egun àwọn méjèèjì ọ̀rọ̀ kíkálukú sinmi kíkálukú calm down. Ó ti pọ̀ jù tí ló dàbí nípa àsí lórílẹ̀‐èdè a whole state kò function láti 2023. Wike ń dàrú látàbújá Fubara ń dá padà nílé ìgbìmọ̀ asòfin Wike léèyàn tiẹ̀ Fubara léèyàn tiẹ̀
ní tí Fubara bá ṣe àwọn èèyàn tí Wike ò ní accept ẹ̀ wọ́n ní gbà wọ́n ní support ẹ̀ gbogbo nǹkan wá rí rúdurùdurùdurùdù tó mú Fubara sọ wípé ìpínlẹ̀ Rivers ò ní House of Assembly wọ́n ní lawmakers ngbọ́nà tí ń ṣe bẹ́ẹ̀ democracy gbogbo àwọn aláyà bí àgbà tí wọ́n ń jáde nísìnyí àwọn agbẹ́mọ̀gbọ́n ta àgọ̀mọ́gọ̀jọ àgọ̀jù bàbá náà ń dú tí wọ́n dọlọ́gbọ́n dorí ẹja mú lónìí tí wọ́n wá ń jáde síta tí wọ́n wá ń pé gbàdógòdè ìrọ̀ wá wájà kí nípa tí wọ́n kó gbogbo ìgbà náà. well ẹjẹ́ àtọ̀ bó ṣe yẹ ká tọ̀ wọ́n ti kéde state of emergency wọ́n ti yan sole administrator ọbẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti suspend governor Fubara igbákejì ẹ̀ àtàwọn lawmakers wọ́n suspend wọn fún 6 months. so administrator that is Vice Admiral Ibokete Ibas retired tó jẹ́ former chief of naval staff ni wọ́n yàn gẹ́gẹ́ bí sole administrator ìjọba ológun ti gbàjọba ní Rivers State. now ẹjá gbọ́ broadcast ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ yìí. Fellow Nigerians, I feel greatly disturbed at the turn we have come to regarding the political crisis in Rivers State. Like many of you, I have watched with concern the development with the hope that the parties involved would allow good sense to prevail at the soonest. But all that hope burned out without any solution to the crisis. With the crisis persisting, there is no way democratic governance, which we have all fought and worked for over the years, can thrive in a way that will redound to the benefit of the good people of the state. The state has been at a standstill since the crisis started, with the good people of the state not being able to have access to the dividend of democracy. Also, it is public knowledge that the governor of Rivers State, for unjustifiable reasons, demolished the House of Assembly of the state as far back as 13th December 2023, and as up until now, 14th months after, not rebuilt same, have made personal interventions between the contending parties for a peaceful resolution of the crisis, but my efforts have been largely ignored by the parties to the crisis. I am also aware that many well-meaning Nigerians, leaders of thought and patriotic groups have also intervened at various times with the best of intention to resolve the matter. But all their efforts were also to no avail. Still, I thank them. On February 28, 2025, the Supreme Court, in a judgment in respect of about 8 consolidated appeals concerning the political crisis in Rivers State, based on several grave unconstitutional acts and disregard of rule of law that have been committed by the governor of Rivers State, as shown by the evidence before it pronounced in very clear terms. A government cannot be said to exist without one of the 3 arms that make up the government of a state under the 1999 Constitution as amended. In this case, the head of the executive arm of the government has chosen to collapse the legislature to enable him to govern without legislature as a despot, as it is. There is no government in Rivers State. The above pronouncement came after a catalogue of judicial findings of constitutional breaches against the governor Siminalayi Fubara. Going forward in their judgment, and affirmed and held that 27 members of the House who have alleged defected are still valid members of Rivers State House of Assembly and cannot be prevented from participating in the proceedings of the House by the 8 respondents, that is, the governor, in cohort with 4 members. The Supreme Court then made some orders
to restore the state to immediate constitutional democracy. These orders include the immediate passing of an appropriation bill by the Rivers State House of Assembly, which up till now has not been facilitated. Some militants have threatened fire and brimstone against their perceived enemy of the governor, who has up till now not disowned them. Apart from that, both the House and the governor have not been able to work together. Both of them do not realize that they are in office to work together for the peace and good governance of the state. The least security reports made available to me show that between yesterday and today, there have been disturbing incidents of vandalization of pipelines by some militants without the governor taking any action to curtail them. I have, of course, given stern order to the security agencies to ensure safety of lives of the good people of Rivers State and the oil pipeline. With all these and many more, no good and responsible president will stand by and allow the grave situation to continue without taking remedial steps prescribed by the Constitution to address the situation in the state. With no doubt, requires extraordinary measures to restore good governance, peace, order, and security. In the circumstance, having soberly reflected on and evaluated the political situation in Rivers State, and the governor and deputy governor of Rivers State having failed to make a request to me as president to issue this proclamation as required by section 305(5) of the 1999 Constitution as amended, it has become inevitably compelling for me to invoke the provision of section 305 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended to declare a state of emergency in Rivers State with effect from today, 18th March 2025, and I so do. By this declaration, the governor of Rivers State, Mr. Siminalai Fubara, his deputy, Mrs. Ngozi Odu, and all elected members of the House of Assembly of Rivers State are hereby suspended for an initial period of 6 months. In the meantime, I hereby nominate Vice Admiral Ibokete Ibas, retired, as administrator to take charge of the affairs of the state in the interest of the good people of Rivers State. For the avoidance of doubt, this declaration does not affect the judicial arm of Rivers State, which shall continue to function in accordance with their constitutional mandate. The administrator will not make any new laws. He will, however, be free to formulate regulations as may be found necessary to do his job, but such regulations will need to be considered and approved by the Federal Executive Council and promulgated by the President for the state. This declaration has been published in the Federal Gazette, a copy of which has been forwarded to the National Assembly in accordance with the Constitution. It is my fervent hope that this inevitable intervention will help to restore peace and order in Rivers State by awakening all the contenders to the constitutional imperative binding on all political players in Rivers State in particular and in Nigeria as a whole. Long live a united, peaceful, secure, and democratic Rivers State in particular and the Federal Republic of Nigeria as a whole. And the Federal Republic of Nigeria as a whole. Eléyìí on a declaration ààrẹ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wá ló fa fàákájà nípínlẹ̀ Rivers gan. Kí ni bí Táyé nú, kí ni bí Kẹ́hìndé nú, kí ló fà jálẹ̀ mi Àkàndá máa ṣí láwẹ́láwẹ́ ní ṣíṣẹ̀ ń tẹ̀lé lóṣooṣù bó ṣe wáyé. Ẹ fún mi ìṣẹ́jú méjì péré. Tí n bá padà dé ká farabalẹ̀ nà yẹ́ ẹ̀ àmì olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. God bless you all. Just 2 minutes, I'm coming back. Gbèsè lè mi fẹ́ san mo ṣe ń lọ ṣọ́ọ̀ṣì pé kí nǹkan tiẹ̀ bọ̀ lọ́wọ́ gbèsè à ń gbà mí lẹ̀ bọ̀ tí wọ́n rí mi yọ. Sẹ́mo ó dàbí kí ẹ máa fún yàn lóúnjẹ tán bá tì wọ́n lé wọ́n á wá gbà mí. Ṣùgbọ́n ọ̀nà tí ń fi bọ́ mi gbèsè kò sí.
mo gbàdúrà àdúrà mi lọ dàbí ẹ̀mí ẹ̀ ṣe balẹ̀ nínú bó ṣe balẹ̀ báyìí mo wá rí pé mo yí i so wúwo tí mo wúwo kí n lè jáde síta báyìí mo wá rí méjì ọ̀sọ̀fà bí mo ṣe rí bàbá ọ̀sọ̀fà ni ọkàn sọ fún mi ọ ní ọ̀rẹ́ ó ní mo fẹ́ lé ẹ̀ mo ní lè ta ni bàbá yẹn bá ń délé èmi nìkan mò ń rí ìyàwó mi rí ìgbà tí wọ́n á rí pé ó wá bá ń délé wá sọ̀rọ̀ kan fún mi ó ní tí n bá sọ fún ẹ tó dàgbọ́ ó ní sọ̀rọ̀ bẹ̀ sẹ́ẹ̀lì ń sùn mo máa jẹ́ ẹlò ẹ̀wọ̀n torí mo mọ̀ tí mo ẹ̀wọ̀n sẹ́ẹ̀mọ̀ ẹni tó ti sọ́sẹ́ẹ̀lì tí mo gbọ́ ọ̀rọ̀ mi ní ẹ̀wọ̀n kìíní bẹ́ẹ̀ bá lo ọjọ́ márùn-ún sẹ́ẹ̀lì ojú ta sí sẹ́ẹ̀lì tí mò ń sùn náà sẹ́ẹ̀lì kò tó gbé tí mò ń sùn ó jù lọ so bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ bá ní ẹ̀wọ̀n ilẹ̀ mo ti sọ̀rọ̀ náà bí mo ṣe wá sọ̀rọ̀ náà àlámọ́ kọ́kọ́ ìbẹ̀rẹ̀ ẹ̀yin olùwé ètò ọlọ́run ọ̀dà sọ̀rọ̀ yín ìrànlọ́wọ́ dẹ̀ dìde fún kò sẹ́ni tí ò kì í nítàn bẹ́ẹ̀ ni ẹni tó bá fẹ́ nítàn tó fẹ́ kí tàn rẹ̀ ọ̀tàn yóò fara dà á yóò dẹ̀ ṣetán láti gba ọlọ́run gbọ́ láti bọ́ lọ́wọ́ ogun ọkàn lọ́lé ẹnìkan ni mo délé ẹni yẹn báyìí ọkàn délé ìwà lánàá ọkọ ẹni yẹn kú ni o ọkàn lánàá tòṣì àdúgbò wa ń jẹ́jẹ́ lápẹ̀tẹ́ nígbà yẹn bí mo ti lálàá báyìí ọlọ́run wa bá mo wá lálàá pé oògùn tó ń pọkọ ẹni yẹn ó wà ní mọ́tò so ó ti jókòó lé bẹ́ẹ̀ ni ti lọ sí fàájì ó ti jókòó lé bó ṣe wá sún kìnìún yẹn ti jábọ́ abẹ́ síìtì mọ́tò àwọn ọ̀rẹ́ mi yẹn ni pé ní ipa àǹdé ẹni tó kù yìí mo mọ̀ rí ìyàwó àìjọsọ ọ̀bọ̀tọ̀ kọ́ ó lè wà àtàbántò kìkà á yọjú sí ìbá sọ fún ọmọ ìmọ̀ ìbá ní kábílà fẹ́ sí mo ní kán lọ pè mẹ́kálíkì wọn kó wá tún ní mọ́tò yìí ọmọ anọ́ọ̀kì mọ́tò ọkọ̀ wọn ti pọ̀ fọ́ ti ṣẹlẹ̀ gbogbo mọ́tò bíi mẹ́ta tó ní anọ́ọ̀kì ọ̀pá ni mo ní kọ́ pé kìíní kọ́ wá máa tún ní mẹ́kálíkì tún òṣèré ògùn ọ̀pọ̀ kan ibi iṣẹ́ ìwòlé ti bẹ̀rẹ̀ ní. so ilé ìwáyà máa ń sọ fẹ́lẹ́ pé ilé òní làálàá kan gbà ọlọ́run á ní kí n má wọ̀ọ́rí pé òní ìbọn mú mi lọ so bí mo mọ̀ ẹ́ sì bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìwòlé pẹ̀lú ẹ̀mí so nígbà owó nìkan máa ń jíṣẹ́ fún mo lè jíṣẹ́ fún un nígbà mo bẹ̀rẹ̀ rí mo bá bẹ̀rẹ̀ sí mo kọ́kọ́ rìn náà nígbà ìyá olóyìn yìí náà mo ń gbóhùn nígbà ìyá mo ń gbóhùn mi yàtọ̀ ọtí sì bẹ́ẹ̀ bá pè mí tó bá ti pè mí tí mo gbóhùn rẹ gbogbo ohun tí ń ṣe láàrin ìṣèjú kan máa sọ fún ọ nígbà tí mo kọ́kọ́ ń yálé wòlíì ká ń gbogbo pọ̀ mi ò gbàgbọ́ pé àyálé wòlíì bọ̀tú gbogbo yọpọ̀ tí mo ní pé àìdá kí n lo ẹ̀wọ̀n ọ̀ kí n kú ìkan ṣẹlẹ̀ ní ohun tí mo kóra mi sí and then ohun tí mo ṣe ni pé tí n bá lọ lé wòlíì lé wọn gbé lẹ́nu wọn lè béèrè ìkan àti ẹ̀wà lábẹ́òkúta tí mo lọ lọ́ba ni wọ́n ra àwọn fẹ́ bá ń ṣe ra padà wọ́n bá ń gbélé wọ́n gbèlú jù bẹ́ẹ̀ èyí ń lè ra ẹ̀rọ ńlá mo dẹ̀ fún lórí owó yẹn náà mo lọ yá ni ṣé wọ́n mọ tó yà mí lẹ́nu ìgbà mo á débẹ̀ mo á rí pé ọmọ ewúrẹ́ kékeré rẹ̀ mo lọ pa owó ìyẹrẹ ti náà. mo bá yarí pé àwọn akọ̀rẹ́kẹ́ síbẹ̀ dúbàlà wọ́n ní ta ń pè wá dé nígbà sẹ́gbà agbára dúbàlà fúnka lọ́wọ́dé lọ́wọ́ sọ́dọ̀ àwọn. ó lè sáré lè yí wa lè rọ́mọ́ wọn. àwọn tí èyí á máa dá sí nígbà míì tẹ ẹ bá ìmọ̀ràn tó lè fún mi tẹ ẹ bá bọ̀ ọwọ́ wòlé èké tẹ ẹ bá fi mi tó dáadáa sí àbá yọ ọgbà. mo wá jókòó pé ṣé àjọ kan tán rán mi lọ ìlú wa kí di wòlíì yẹn rán mi lọ sí nígbà wàhálà ẹ pọ̀ tí mo lọ last ó ní lọ fẹ́ràn àbọ̀sí tọrẹ àsanso mi bọ́lẹ̀ ni. ẹ wá ní ìbẹ̀rẹ̀ ni mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ bọ́. ẹran àbọ̀sí. àbọ̀sí ó lé fún fi tọrẹ ó lé bèrè mọ́tò gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ fún. ó ké bèrè wọlé ẹ̀fù tí ó gbà rẹ rí. nígbà tí o sọ pé o ní ìdí ẹran. tẹ ẹ bá ti mú bíbẹ̀ ni ó ti fura. ẹran àbọ̀sí wọn náà kínkín. tọmọ fi ń ṣègbéyàwó kò ní bá aláyà tó lọ. ẹ kò ní bá yóò ọ́ lè kéré lórí kan kí ló lè pẹ́ fẹ́ làwọn ni. àǹdẹ́yìn ẹni tó wá súnmọ́ mi mọ̀ lọ fún ìgbà mọ́ afẹ́mi ẹni wá ní àwa ló yẹ ká mú ẹran wọn látọkọ fún ẹ ìṣèpọ̀ ẹni kó aláti gbòòrò ó ṣùgbọ́n màá gbà lọ́rẹ̀ ó ti yé wọn because ẹni tó lè yọ mí òun lè bẹ̀rẹ̀ so ìwé ń bè mí mọ́ tó sokùn mọ́ sí lọ́rùn lóle ẹran yẹn ìgbà tó kọ́ sọ fún mi mo lábẹ́ mi lẹ́sàn ni. ìgbẹ̀pẹ̀lẹ́ sí ti. ṣe ní mo lábẹ́ mi lẹ́sàn ni nígbà kí ẹ̀ sún mi kàn jí ni mo lọ bá ẹ̀ ṣẹlẹ̀ pé ẹ jọ mo ṣe tán ó sùn ó nìyẹn padà dé báyìí ni ẹ wá mi tí mo wá ń wò
pẹ̀lú ìbùkún àti ìyá tó lọ ń ṣe fún láti bá mi ti bẹ̀rẹ̀ nítorí ìdáàbò àwọn èèyàn torí pé àwọn èèyàn gbàgbé mi tábà bá gbà wọ́n máa ń dá mi wọ́n máa ń ṣe mí lórí èmi ò ní wọ́n dá májẹ̀ mi ṣùgbọ́n wọ́n máa ń mọ̀ pé ẹni ìlọ́lọ́run lè fáwa bẹ́ẹ̀ ni. kò sí ẹ̀dá tó máa wà nílé ayé tí ò ní níṣòro o ti wá gbọ́rọ̀ bàbá ìkọ́ rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé sẹ́yìn sọ fún mi ilé tó sweet nínú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn anybody tó bá ti wá magic mọ́ yà lọ́dọ̀ wọn tó ń fẹ́ àbámọ̀ dámọ́ magic kó kán dájọ́ fún ọ pé ìgbà tí ọ̀nà ó sì tọ́nà ńlá tí nǹkan ó ṣẹlẹ̀ ní tọ́nà àbáyọ máa dé sí ṣòro don't bother to call him bọ̀ onígbàgbọ́ nínú ọlọ́run ó mọ̀ wípé ọlọ́run tá à ń sìn ọlọ́run tó dáa ni ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó ṣerú ẹnìkan ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó sunkún ó fẹ́ kí gbogbo wọn rẹ́rìn ayọ̀ but ó wá lásìkò fún kálukú wa ìwọ ni kó o bá wòlíì àìkọ̀rẹ́ sọ̀rọ̀ now tó o bá níṣòro èyíkéyìí tó o fi gbàgbọ́ ọlọ́run pẹ̀lú ẹ̀ mo mọ wòlíì Reuben àìkọ̀rẹ́ dáadáa and I can beat my chest for him on him to anybody nítorí ó ké o mo mọ ìrántí ọlọ́run lè dáadáa mo bẹ̀ mọ̀ wípé èèyàn kì í bọ́lọ̀ ń do pọ̀ kò padà nù bẹ́ẹ̀ nígbà tó lè pè mí sí mo máa ń sọ̀nà lórí fóònù ara ń tó rẹ́ẹ̀pù mi nìyẹn kò jẹ́ bẹ́ẹ̀ pé òun wá sí Nàìjíríà tàbí kéèyàn ó rí lójú tàbí kó rí mi lójú korojú tẹ́ bá ti pè mí màá sọ̀nà fún yín kí n bá ti sọ̀nà fún yín ìtọ́nà ń bá wí àá ṣe nígbà tó lè pè mí sí ni 070 84 74 20 61 lórí WhatsApp number ni ẹ pè mí sórí WhatsApp yẹn máa rọrùn ju direct lọ tẹ́ bá pè direct náà pẹ̀lú nọ́mbà yẹn ń gbé ṣùgbọ́n WhatsApp yẹn máa gẹ̀ tí bá miss call yìí màá lè bá yẹn sọ̀rọ̀ padà màá lè pè bá 070 84 74 20 61 070 84 74 20 61. nọ́mbà tẹ̀lé pé ìrántí ọlọ́run alààyè ikọ̀ àti ìrígbó olódùmarè àgbà wòlíì prophet Reuben àìkọ̀rẹ́ sínú lágbára ọlọ́run tí bàbá ṣe é ṣe ilé ayé wọn òṣòro ṣe tèmi ṣe é ṣe ilé ayé mi òṣòro ṣe tiẹ̀ náà gbọ́dọ̀ ṣe é ṣe ilé ayé rẹ̀ ò ní ṣòro ṣe. now mo sọ lẹ́ẹ̀kan wípé okùn ò ní gbòǹgbò wọ́n mọ̀ níbi tó ti gùn wá yóò bá lọ wọ́n bọ̀ wọ́n ní orísun nìdí omi gbòǹgbò lókun ẹ̀mí igi ẹni tí ọ̀gbọ́n tẹnu ẹ̀gà ní pẹ́ yòókù ń pa á tó ẹni tí ọ̀bá mọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Rivers ló máa dá ààrẹ Bọ́lá Tinubu lẹ́bi lórí ọ̀rọ̀ state of emergency ẹni tó bá gbọ́dọ̀ gbọ́mọ̀ wípé n tí ìpínlẹ̀ Rivers nídìí nìyẹn ló lè kọ́ṣàn méjèèjì to me to the best of my understanding kò sẹ́ni tó jẹ̀bi kò sẹ́ni tó jàre tàbáwọn méjèèjì ló jẹ̀bi ṣé yẹ́sọ̀ Wike ni ó jẹ̀bi ni àbí Fubara wọn méjèèjì ló jẹ̀bi ìbẹ̀rẹ̀ wàhálà wọn ìgbéraga ni ego power tussle èmi ní ìṣó lórí èmi ni mo fẹ́ wà ní control òye tó yé mi ni pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá níta bá fàgbò fẹ́ẹ́gùn sí la jókun rẹ̀ lẹ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà kọ́ ọ̀rọ̀ Nàìjíríà ni wípé ibi tí wọ́n bá ti kú ara wọn ni máa ń kó ń bẹ ọkàn wọn kì í kó ń bẹ wọ́n tún fẹ́ control fẹ́ gbé gàba lórí àwọn tó wà ń bẹ lóríṣiríṣi ìjà fi máa ń ṣẹlẹ̀ láàrin àwọn tó jẹ́ gómìnà àtàwọn tí wọ́n sọ̀ sí ìdí wọn. now n tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers Nyesom Wike ló sọ̀pọ̀tì Fubara láti jẹ gómìnà Fubara débẹ̀ tán ó yíwọ́ Wike sẹ́gbẹ̀ẹ́ wípé a ti kò jẹ́ bolóòsà lọ́wọ́ kó bá bẹ́ẹ̀nì tí ó gbọ́ Wike náà dúró wípé bí ọba ṣe bọ́ gígé ńkọ́ Fubara lòun ò ní gbọ́ Wike lòun ò ní gbà ìjà wọn bẹ̀rẹ̀ lọ́ọ̀tọ́bà 2023 àwọn méjèèjì ló ní olólùfẹ́ so ní October 2023 tíjà wọn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá gbàgbé ní State House of Assembly Rivers State àdó olóró dún bẹ̀ ọba section kan jẹ́ so ìyẹn
ìyẹn bẹ̀rẹ̀ sí dá ìbẹ̀rù àti ìpayà báwọn èèyàn ìyẹn ní October 29 2023 now Wike àti Fubara wọ́n jà lórí political structure of Rivers State. What do we mean by political structure? That is ọ̀yàn commissioner mo gbọ́dọ̀ mọ̀ sí, àwọn tí ó jẹ́ alága àbílẹ̀ mo gbọ́dọ̀ mọ̀ sí, àwọn èèyàn pàtàkì tó fẹ́ yàn sípò òṣèlú mo gbọ́dọ̀ nípa ń bẹ̀, èmi náà gbọ́dọ̀ ní candidate ń bẹ̀. Gómìnà máa láwọn candidate tiẹ̀. Yẹ́sọ̀ Wike gẹ́gẹ́ bí ẹ tó jẹ gómìnà fọ́dún 7 máa láwọn candidate tiẹ̀. Ṣùgbọ́n ọtún wo òṣòṣì wọ̀ tún ní jẹ́ kọ́wọ́ mọ́. Bó bá jẹ́ mi Fubara ni tó bá lọ ọpọlọ tó lọ́gbọ́n ni ẹ̀ ń ju ni lọ́lẹ̀ ju nínú. Ẹ dẹ̀ mọ̀ Wike wípé ó lẹ́sẹ̀ ó lẹ́nu bí ó ṣe ń dánú ní ṣe ń jásẹ̀, because few days ago ni ló sọ fún Fubara wípé 2-0 ó ní more are still coming. ni mo ti sọ mọ́lẹ̀ lẹ́ẹ̀mejì o kò tí ì pé síbẹ̀ o àárọ̀ aláàárọ̀ ni sọ wípé àbílànà ni sọ wípé wọ́n máa ṣàyọ̀ Fubara ni. So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀? I am not justifying anybody. Àwọn méjèèjì ni wọn ò nífẹ̀ẹ́ aráàlú. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò sí olóṣèlú tó nífẹ̀ẹ́ aráàlú, kò sí olóṣèlú náà tó nífẹ̀ẹ́ aráàlú. Be it Tinubu, be it anybody. None of political leaders love us. None of people in government. Minister ni kò sẹ́ni tó fẹ́ràn wa, senator ni kò sẹ́ni tó fẹ́ràn wa, house of rep member kò sẹ́ni tó fẹ́ràn wa, gómìnà kò sẹ́ni tó fẹ́ràn wa nù wọn. Ìfẹ́ wọn, ìfẹ́ ara wọn, ìfẹ́ inú wọn, owó tó fẹ́ kó jẹ, bí mọ̀lẹ́bí wọn ò ṣe nítòsí mọ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ make connection ní tí kálukú wọn bá lọ lẹ́gbùn aṣòfin tán bá lọ sórí àpèrè gọ́fúnà nìyẹn. Ìwọ àtẹ̀mí táwa sì tún gọ̀ bọ́n bá la títì 500 meter lásán àmọ́ yìí wọ́n gọ́fúnà kìíní try àbí títì kọ́ ní yọ̀kùn lòlò iṣẹ́ kí wàá lẹ ní kó ṣe ń bẹ̀ tẹ́lẹ̀. Ṣé ẹni kó wá jókòó sí state house ni àbí kó kàn jókòó sí governor's office kó mọ gbé girlfriend lẹ́ẹ̀kẹ́jọ́ kó àtàwọn business allies ẹ̀ kí wọ́n máa discuss kí wọ́n máa rẹ́rìn kí wọ́n máa jẹ̀pà kí wọ́n máa fi nǹkan panu kí wọ́n máa fọwọ́ rí obìnrin ń dàgé ṣé n ta ni kí wọ́n lọ ṣe ń bẹ̀ nìyẹn. So like I said nígbà tó di October 7 2024 ṣé ẹ gbàgbé àwọn tí wọ́n pè ní hoodlums because àwọn jàǹdùkú tàbá ti mọ̀ là á pè ní hoodlums wọ́n dáná sun local government mẹ́ta. That is political crisis. Kí lè dáná sun local government fún? Now ní December 2023 ṣé ẹ gbàgbé 27 lawmakers ní Rivers wọ́n láwọn defect sí ẹgbẹ́ òṣèlú tí ń ṣèjọba ní Central PDP ni wọ́n láwọn defect sí APC. Ok pápápá Rivers State High Court ó ti declare seat wọn vacant, that is pé ibi tí kálukú wọn ti wá local government tí kálukú wọn ti wá ìdìbò lè wáyé ń bẹ̀ láti yan another state member of House of Assembly. Àwọn náà gba kóòtù lọ. Ṣé ẹ ti gbàgbé ni ìgbà tán gba kóòtù lọ kí ni kóòtù ṣe? Táwọn náà ń jà fún ni wípé àwọn òkúkú kọ̀wé síbi kankan, ìsìpá wọn tí ìgbà káàdì ọmọ ẹgbẹ́ APC, ìsìpá wọn tí ì ṣe nǹkan kan, àwọn sì remain nínú PDP. So ntílé ẹjọ́ náà sọ fún ọ ni pé wọn ò tí ì jáde kúrò tán. So now nígbà tó di October 29 bí mo sọ lẹ́ẹ̀kan ó ní section kan ní state complex tá a máa ń pè ní state House of Assembly complex ó múná
ọ̀dà gbà tó múná pẹ̀lú àdó olóró tó dún bẹ̀ kí ló dẹ̀ fà á tádó olóró fi dún òní pé ọkọ̀lá tí iná fẹ́ dún bẹ̀ làwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ 27 tí wọ́n láwọn dìfẹ́ẹ̀tì yẹn tí wọ́n gbé alátẹ̀lé Nyesom Wike ni wọ́n bẹ̀rẹ̀ ètò láti yọ Fubara kúrò ní ipò gómìnà ìgbà yẹn náà bẹ̀rẹ̀ láti máa promote impeachment Fubara olójú òní lajúlẹ̀ kíkítà lòun kó sí adìẹ gan gbọ́dọ̀ pé ó pò sí tàbí wàá gbọ́pọ́n fẹ́ yọ ọ́ ṣùgbọ́n àwọn ìwúlọ́ bọ́ọ̀bù State House of Assembly complex now nígbà tó di October 30 àwọn tí wọ́n já látẹ̀lé Nyesom Wike nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin yẹn wọ́n tún mẹ́nu lele pé dandan àwọn fẹ́ yọ Fubara níṣẹ́ àwọn fẹ́ yọ gómìnà ìpínlẹ̀ Rivers níṣẹ́ then ìgbà tó wá di October 31 ọjọ́ kejì tí wọ́n sọ pé àwọn fẹ́ yọ President Bola Ahmed Tinubu ọ̀dà sí i ó invite Fubara àti Wike sí presidential villa l'Abuja láti bá wọn sọ̀rọ̀ àwọn méjèèjì ṣèlérí fáàrẹ wípé àwòrán ni ó wà lé Oníkòyí ó sì sinmi ogun lílọ ọ̀tún ló ti dáhùn bàkọ̀ gómìnà ṣe máa ń ti da ọ̀rọ̀ mi bàkọ̀ tí n bá fẹ́ sinmi ná òsì ló ti dáhùn bàkọ̀ ṣùgbọ́n ìbẹ̀tùsáwọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò pẹ́ títí tó tún fi rú jáde ẹ mọ̀ pé òfin ni wà bá a dé mọ́nú agbóró yọ̀ọ̀yọ̀ jáde well pàtó di oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti wáyé now lẹ́yìn táwọn aṣòfin ti láwọn fẹ́ dìfẹ́ẹ̀tì sí APC tí wọn ò ti láǹfààní àti lọ mọ́ ṣé àgbàgbé ní Fubara sọ pé ó sáyìn 600 billion naira appropriation bill that is budget àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ò fọwọ́ sí that is àwọn tí wọ́n jẹ́ aláfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nyesom Wike wọ́n support àwọn mẹ́rin tó já látẹ̀lé tiẹ̀ ni wọ́n fọwọ́ sí èèyàn mẹ́rin against 27 kò lè work láéláé okay so gbogbo wàhálà wọn yẹn ń lọ láàrin àwọn wàhálà yẹn làwọn tó gbé olólùfẹ́ Nyesom Wike tí wọ́n wà nínú tó jẹ́ commissioner wọ́n bẹ̀rẹ̀ sí ní resign láti fẹ̀hónú hàn sí kí lorúkọ ẹ̀ ọ̀gbẹ́ni tí jẹ́ Fubara then ẹ̀mẹ́jì ní Bọ́lá Ahmed Tinubu invite wọn àwọn kan láàrin wọn that is àwọn aṣòfin tí wọ́n láwọn tí wọ́n jẹ́ ti Nyesom Wike gbàtọ́ ti fẹ́ rí pé ẹjọ́ yóò fẹ́ fẹ́fọ́ wọn láwọn withdraw impeachment bill táwọn present yàrá òkè àwọn withdraw ẹ̀ lẹ́tà oríṣiríṣi nǹkan ṣàṣẹlẹ̀ lára ẹ̀ ni Fubara ló lórí deploy àwọn commissioner kan nínú àwọn tó já látẹ̀lé Nyesom Wike immediately tó redeploy wọn that is ó gba portfolio tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kúrò lọ́wọ́ wọn ó fi wọ́n síbòmíì wọ́n resign báwọn ò ṣe mọ́ oríṣiríṣi wàhálà yẹn ti ń lọ ní Rivers State tipẹ́tipẹ́ ní sísẹ̀ntẹ̀lé 4 January okay oríṣiríṣi nǹkan ní 17 January Rivers State Assembly reconfirmed the 9 pro-Wike commissioners who resigned from the cabinet in December wọ́n gbà wọlé padà gbàtọ́ di January 22 Federal High Court wọ́n set aside the 800 billion budget tí Fubara tó sign
into law ní December 2023 Kennedy ò ní pé ọmọ ilé ìgbìmọ̀ asòfin mẹ́rin péré ló tọwọ́ bọ̀ ló buwọ́ lù ú against 27 January 26 ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers wọ́n tako agbára Fubara ìgbà tó lóun fẹ́ yan caretaker committee sí gbogbo ìjọba ìbílẹ̀ dàtí ìsọfẹ́ ló fẹ́ tó power ìyá asòfin fọwọ́ sí wọn fọwọ́ sí o máa yan caretaker committee wọ́n èdè ìsẹ̀ wọ́n takò wọ́n reject ẹ̀ pé láéláé kò lè wọlé òkè o tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà tó di April 24 ní Fubara ló resolve cabinet pẹ̀lú àwọn commissioner tí mo ní wọ́n rí deploy lẹ́ẹ̀kan now nígbà tó di May 6 ní gómìnà Fubara ló declare Rivers State ó ní Rivers ò ní House of Assembly that is May 6 2024 how is that possible 3 arms of government ló wà kéèyàn nullify a whole arm of government kan káde sọ pé àwa ní democracy bó máa function bó lè fẹ́ function ok o gbà tó di May 8 lawmaker tó wá láti ìbọ̀ ní constituency ó di speaker 3-member River Assembly creating more confusion and deepening the political crisis in the state. bẹ́ẹ̀ ọmọ ilé ìgbìmọ̀ asòfin mẹ́ta ló wà nínú wọn náà ti yan speaker kọ́mẹ́dì sáàpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà well May 10 Fubara relocate legislative business of the assembly to the government house ní Port Harcourt. The state high court in Port Harcourt banned Wike allies from parading themselves as lawmakers. Assembly ti dó gómìnà ò tó assembly kọ́ fún owó assembly o owó palẹ̀ o kò tó assembly kọ́ wá ló move assembly lọ sí governor's house governor's office then ilé ẹjọ́ sọ wípé àwọn tí wọ́n ń tẹ̀lé tí wọ́n ń pera wọn ní lawmakers náà gbọ́dọ̀ parí ìdára wọn gẹ́gẹ́ bí lawmakers. Now May 13 ní Fubara jáde with confidence wípé ìṣèjọba Nyesom Wike tó rí kọjá lọ òun ṣetán láti probe ẹ̀ ọmọdé àbí ẹni tó fẹ́ lọ sìnkú ẹ̀gbẹ́ ẹ̀ ní o tó bá burú rẹ̀ dání wọ́n ṣàpèjú ìbọn sí fẹ́ sìnkú tó náà ni kò sábà sí gómìnà tí máa ń túdi gómìnà tó kú ọ̀nbẹ especially tó bá ti jẹ́ pé nínú political party kan náà ti jọ wá wọ́n yìí sábà túdi ara wọn wò because tó bá ti túdi ẹnìkan ẹni tó sọ sí ìdíwọ́ náà máa túdi tiẹ̀ náà wò náà sì máa ń gba kámú òkè ẹ tó kú ọ̀nbẹ ó kówó jẹ kò sí wàhálà ẹ̀yìn tó kó jẹ náà ò tí ì pọ̀ jù tàbí tán bá mọ bọ́ yẹn fẹ́ approach ẹ̀ láti dá padà nínú tó kó bí ọba wa rí bẹ́ẹ̀ kò sí wàhálà síbi tó kó nu èmi ló kù tọ̀dọ̀ mi bá a ṣe ń ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn táwa mẹ̀kúnnù fi ń lament on a daily basis tí òfin sí the dividend of democracy tí ní ọba fi wà nídàkúdekú jẹnẹrétọ̀ mò ń lò yìí òru ni mo ṣe program yìí nísìnyí àti bọ́ sí ọjọ́ kọkàndínlógún aago 12 ti kọjá dáadáa now ní May 21 state high court ní Port Harcourt ó nullify local government law tí gómìnà Rivers amend then which granted tenure extension for the local government council officials in the state on nullify here ní June 7 2024 Rivers state government approved 19.6 billion naira for the reconstruction of Rivers House of Assembly complex 6 months after it was demolished. lẹ́yìn oṣù mẹ́fà tán demolish ẹ̀ ní
ìjọba ìpínlẹ̀ Rivers ló tó amáàkì 19.6 billion naira ni wọ́n máa fi tún kọ́. ok ní June 18 Fubara nínú state broadcast here directed outgoing council officials to vacate office immediately following the expiration of their tenure. oníkan vacate sí tiwọn ok gbà tó di June 19 Fubara inaugurate chairperson of the caretaker committee for the 23 local government areas in the state. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ láàrin wọn àtàwọn aṣòfin nìyẹn. June 25 dynamite exploded near Hotel Presidential along Upper Road, Port Harcourt during a protest in solidarity with Wike. Ní July 4 the appeal court in Abuja reinstated the pro-Wike lawmakers. The appellate court said the lower court lacked jurisdiction to grant the ex parte order it issued. Kíni tí ẹ túmọ̀ sí ni pé ṣé ẹ mọ̀ pé high court ní Rivers ó ti declare seat wọn vacant. Ìyáyé ti ṣiṣẹ́ lẹ́rọ seat yìí ó ṣe bẹ́ẹ̀ ti lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú mi. Ó ní appeal court lórí state wọn padà gẹ́gẹ́ bí aṣòfin ìpínlẹ̀ Rivers. Ó ní high court Rivers ò ní jurisdiction láti gbórú ìdájọ́ bẹ́ẹ̀ kalẹ̀. ok ní July 9 pro-Wike lawmakers gave Governor Fubara a 7-day ultimatum to represent the 2024 budget to them for consideration, their first legislative action after reinstatement. Sẹ́yìn gbọ́n ti kó ilé ìgbìmọ̀ tipẹ́tipẹ́. Fubara ti declare pé ìpínlẹ̀ Rivers ò nílé ìgbìmọ̀ aṣòfin. Ilé ẹjọ́ ti sọ pé seat wọn wà vacant kí appeal court kó tó reinstate wọn. ok wọ́n á ní bọ́jẹ̀tì tí Fubara tó present kó gbé wá síwájú àwọn padà káwọn yẹ̀wò which is very very necessary. ok o ní July 21 the Federal High Court in Abuja declined pro-Wike lawmakers' prayer to stop Governor Fubara from spending state funds. ẹ ti ń gbọ́ra dáadáa tí sàn ṣẹlẹ̀ ní láwọn kóòtù wa káàkiri. Fubara fẹ́ náwó láì jẹ́ káwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin fọwọ́ sí kò sí nítọ́kan o. Ilé ẹjọ́ kan dẹ̀ tó ń sọ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ò lẹ́tọ̀ọ́ láti dá dúró nítorí bá fẹ́ ná ni kó máa ná. so ilé ẹjọ́ kan ń bá wa síra wa. tẹ́ bá wò pínlẹ̀ Ọ̀ṣun ilé ẹjọ́ kan lórí state àwọn local government chairman pé kàn padà sórí ipò. Another ilé ẹjọ́ accept ó agree wípé election local government lè wáyé pé gọ́ọ̀nà Adeleke ó sì lè dìbò iye ẹjọ́ òun làwọn ń ṣe ń bẹ̀ èyí wá ní ká tẹ̀lé ń bẹ̀. ṣé lè tó orí state àwọn local government chairman ni àbẹ́lẹ̀ tó fààyè election kalẹ̀ because àwọn gbà tí election ti wáyé kí ni yóò ṣẹlẹ̀ sáwọn alága ìjọba àbílẹ̀ tó wọlé. ṣé bí wọ́n lọ ṣé bí local government kan náà ni wọ́n jọ àfọ́n méjèèjì ṣé bí wọ́n lọ bẹ̀ ni kí wàá lọ ṣẹlẹ̀ nísìnyí gbogbo local government ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣòfò kí ni yóò padà ṣẹlẹ̀ òfin ń ta kò òfin dájú òfin lọ òfin kojú ìjà sófin ẹ sáà mọ́ dà wá lórí rú Nàìjíríà. ókè o oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ lọ ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers tọ́sọ̀ ọlọ́gbọ́n kọ́ tó ká ṣe èrè sígbèkùn kálukú ṣà ń lo agbára ẹ̀ ni àwọn ti Wike wọn ọ̀sọ̀ méjì fún Fubara ti Fubara ọ̀sọ̀ méjì fún ti Wike gbére bá kanrin ìkún tẹ̀ fún kan àwọn tó tẹ̀lé ti Wike tó tẹ̀lé Wike lọ́pọ̀ ju àwọn ti Fubara lọ kò dẹ̀ sí tí ó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin tí iṣẹ́ ìdìbò lẹ́ẹ̀dì ńgbà tẹ èèyàn mẹ́ta bá wá against àwọn èèyàn mẹ́tàdínlọ́gbọ̀n ta ni ó jẹ lọ èèyàn 27 ló máa ń win tán bá dìbò ní gbàgbà so kò work in favour of Fubara tó bá jẹ́ mi lòun mi ò ní jagun tí mo mọ̀ pé mi ò ní sẹ́ńgbà tí wọ́n ti mọ̀ pé kí ni yóò favour mi president dẹ̀ ti pè wá láti bá wa parí ìjà àwọn àgbàlagbà ti pè wá láti bá wa parí ìjà má submit má sọ̀kọ́ọ̀mù ẹ̀ ń bá lòun ò ní já jẹ yó á da tiẹ̀ mọ́sàsì ìyọ́ ya dá mi tiẹ̀ tó bá já màlàlẹ́ fẹ́ rò ẹ́ gbomi tiẹ̀ kaná mọ́ ẹ̀ yà bomi kó mi ní o ẹ ti mọ̀ pé yóò jẹun kó tó lọ ìwọ̀nba tí ìdẹ̀lẹ́ gbé kaná ẹ̀ dẹ̀ fẹ́ jẹun yó ẹ̀ yà bù mọ́
bí bẹ́ẹ̀ kọ́ inú tọ̀dọ̀ yín ni shortage ó ti wà. The best thing tó yẹ kí Fubara ó ṣe nìyẹn o. Kò yẹ kó gbé pẹ́rẹ́gì kaná tó bá jẹ́ loss of people àwọn méjèèjì ní tó bá jẹ́ fẹ́ àwọn aráàlú náà ní. As a governor, okay, for peace to reign, for the benefit of the good people of Rivers State, I agree. Okay, mi gba ilé ìwọ náà gbé ilé yìí ẹja resolve láàrin. So, to the best of my understanding, state of emergency is highly needed in Rivers State, even long overdue. Ó ti yẹ kó wà tipẹ́tipẹ́ ó ti yẹ kán ti kéde state of emergency. Àwa kan ti ń sọ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ń discuss gbogbo sense ló ń ṣẹlẹ̀ ní Rivers o. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó ti declare state of emergency. So Bola Tinubu, kudos to you on this. That will make peace reign. Àwọn jàǹdùkú ò ní rí nǹkan kan lò láti kẹ́wọ́. Ẹni ológun bá gbá mú kọ́ máa lọ kiri máa ń jẹ ni. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò. Àìgbọ́ni sùúrù adéde egun mi sọmọ ìpínlẹ̀ Rivers. Ṣùgbọ́n tí ó bá jọmọ ń dirin nìkan ṣe gbogbo ọwọ́ nìkan ṣe. Tí ibì kan ò bá dáa, tí ìpínlẹ̀ kan ò bá dáa nínú ìpínlẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà ló máa affect. State of emergency tán kéde lẹ́nu ṣèṣe gbogbo Nàìjíríà ló affect. Oríṣiríṣi àwọn èèyàn tí òye wò gbé àjọba ológun ti gbàjọba ní River, sólógun ò ní gbàjọba láwọn state tó kù. Ẹ má dá wàhálà alẹ́, àná Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook Awikonko TV, ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Ebi àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, ajú wa ṣe o. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awikonko, ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053 270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48 91 2729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.